ẹni ọjọ́ ìbí rẹ̀ bá bá láyé tó bá láàyè orin ọpẹ́ ló yẹ kó fi bọnu. ìdí nìyí o tí Olúwaṣeun tún fi mọ́ pé ọdọọdún wá torí aya rẹ̀ ó ti ní bó o bá ti ń wà láyé tó ń wà láàyè ọdọọdún la ó mọ̀ forí ewì dúpẹ́ oore. tẹ́ ẹ bá wá délé tẹ́ ẹ bá mi mo ti gba ìlú òkè òkun lọ ó dilé olóríire tòní àní ó dilé ọlọ́jọ́ ìbí tòní o. Oguntimilehin Benjamin Oluwaseun mo fẹ́ lọ bó lóríire tòní yọ̀. tijó ni ti ta ń wí tayọ̀tayọ̀ ni ti ṣẹ̀kẹ̀rẹ̀ tèmi kì í bá wọn yóde ìbànújẹ́ o. ariwo ayọ̀ lágbàlá Oluwaseun olówó orí olúwa tó sì lè kí o. ẹkùn ọkọ̀ òkè Oluwaseun Benjamin ọmọlúàbí àrídùnnú àríyàngàn láwùjọ olówó tí ń fowó ṣàánú ènìyàn rere ẹni iyì ẹni ẹ̀yẹ ìràwọ̀ tó tàn kárí ayé adé orí olúwa tó sì ọkọ tó yàtọ̀ sọ́kọ. ọkọ rere tí wọ́n fi ń ṣàdúrà fọ́kọ tẹ̀gànpọ̀ o. Olúwaṣeun dára nílé ó tún dára lóde bọ́mọ ẹni bá dá ẹja wí àní ẹja sọ. bó o ṣe ń ṣe ni ó mọ̀ ṣe lọ torí àdùnkárìn mọ́tò sì ni wọ́n ń ṣe. ẹjẹ́ ń délé ẹni re ìpẹ́tù ìjẹ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ ọmọ ìlọ́dà ẹkùn ọmọ ẹrú sọ́bọ̀dá ọmọ òpópó lọ́dà ọmọ ẹkùn ọmọ ọwá ọmọ abọ̀kún o. jẹ́ ń délé ìyá rẹ̀ ọmọ ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ìjẹ̀ṣà abẹ̀mí ọmọ olóbì tó pọ̀ ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ o ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ obì tó fẹ́ tẹni àwọ̀ sápò ẹni èyí tí ò fẹ́ tẹni àwọ̀ sínú igbó ẹranko búburú àrò òkú jẹ díẹ̀díẹ̀ lóbì bá wọn wọ̀ lókìtì àgbọ̀n. gbogbo àwọn ọmọ rẹ̀ Ezekiel Abigail Emmanuel Diamond ni wọ́n ṣàpèjúwe irú bàbá tó jẹ́ o. wọ́n ní bàbá ni bàbá àwọn wọ́n ní kò sí bó ṣe lè wù kó pẹ́ láyé tó o ní mọ sàárè ìkankan nínú wọn lọ́lá ọlọ́run ọba lókè. aya rẹ̀ arẹwà apọ́nbẹ́pọ̀ ó ní bí ò bá sì ti sú kílà bá máa pè níyàn o. ó ní bí ò bá sì ti àgbàdo kílà bá máa pè lẹ́kọ̀ọ́. ó ní kí n dúpẹ́ lọ́wọ́ àgbọ̀n tó ní kólóbó ètè ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tá a bá múlẹ̀ tí ò dání. ó ní kún ìláàfin bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi wípé ó ṣe ó kú ìtọ́jú mi. Olúwaṣeun o kíkú orí ọbẹ̀tẹ̀ kárùn orí ọbẹ̀tẹ̀ o. torí wọ́n ní kọ́dún ìgbàkú orúbọ nítorí ikú òpọ̀dún ìgbàkú o ikú kórí ọkọ́ sá àrùn kórí ọbẹ̀ fèjèfè. òtútù kì í mẹ́ja nínú odò o ò ní dààmú táyà tọmọ. all estimate staff both Nigerian and abroad wọ́n ní ìmọ̀ bí ọ̀ dáadáa. tó bá wá béèrè wípé talákéwé àrà tí ń pèdè àrà Olúwatóyìn Kúpolú ìdáàmọ̀ sí fún ìláàfin. abólóde fẹ̀ lójú ni wá ayẹyẹ ṣáà níṣẹ́ tiwa.